viewers, we want to thank God for giving you the opportunity again another week. It is God's doing, and it is marvelous in our eyes. We give him all the praise, all the honor, all the adoration. I believe by the word you've been hearing for us, you are applying it into your home. Remember, the Bible says we shall be like the tree that is planted by the rivers, that brings forth its fruit at its season. Our leaves shall not wither, and whatsoever thing we do shall prosper. This is coming to you from Family Outreach Ministry and Foundation. The Lord will bless you as you take your time. Sit down, invite people to listen to us. Shall we pray? Father in heaven, we thank you for this great opportunity. It's not by power, it's not by might, but by your spirit. You have given us this beautiful opportunity. We return all the praise to you, Father. Be thou exalted in the name of Jesus. We are here today. Father, speak through us. Touch the life of the hearer in the mighty name of Jesus. Amen. No one will hear in vain. Amen. We will not speak in vain. Amen. The word will transform our lives. And Lord, we will have every cause to glorify your name, because we will be like the tree, just like your word said, and we will shine forth your glory. In Jesus' mighty name, we have prayed. Amen. You are welcome back. A couple. Do you remember the topic we were treating? Nje ile ran ti akori ti an sise le lori bi. Can love be lost in a marriage? Ohun ti a soro le lori na ni pe nje ife a le sonu ninu igbeyawo. And we try to make you see what is love. Awa gbiyanju a je ki e ri ohun ti a n pe ni ife. That love is kind act and selflessness. Be ohun ti a n pe ni ife ni se po pelu isore ati ifara eniji. And you have a choice. E si ni iyan to pick. E le yan ite ba fe. Whatever thing you like. Ikeyi to ba ti wun yin ninu okan. That marriage. Pe ninu igbeyawo yi. You want it to be what it is. E ife ko ri bi e ti ri bi o ti ri. But please, we are asking you, try what we are saying. Ṣugbọn ti a n sọre o, a n rọ yi pe e gbiyanju awọn ọrọ ti e n gbọ yi lati ẹnu wa. As you try it, bi e ti n gbiyanju rẹ, I know God will touch that family. O daju ni awa mọ bẹẹ ni pe Ọlọrun yoo fọwọ tọ idile yi. He has done for so many homes. O ti ṣe fọpọlọpọ idile naa. Yours cannot be different. Ti yin o le yatọ. And we talked about say there are some things that brings failure into loving your partners. Pe awon kankan wa ninu ebi to ma mu ikuna aiko fe enikeji re ninu ebi. And one of those things we talked about last week was doubt. Ikan ninu iru ohun bi e ti abenu ba lo se ti koja ni. That doubt iyemeji is an instrument of the devil. Be iyemeji yi irinse satani ni. And it comes from the devil. Ohun lorisun re. And it makes you to even doubt the word of God. O ti e je ko ma iyemeji oro Olorun pelu. You even doubt God. A ti e ma tun si iyemeji Olorun funra re. You will see some things like this and you continue to doubt it. Wa foju re ri nkan bayi ni oju mejeji korokoro. Wa to si ma ni kori be. And the second point we treated under doubt. Ohun keji ta menu ba labe iyemeji yi. We said that it is not out of place for you to be tempted with doubt. Pe ki se pe ko se se pe ki a fi iye meji ka fi dun owo. But it is a sin when you entertain it and yield yourself to it. Ṣugbọn o di ese si Olorun nigba to ba faye gba to si fi si se. I want you to know. A fe ki e mo eyi daju. I gave some examples. A se wa awon opolopo apere fun yin. And if you want to hear, you can go on our YouTube. Please put it there. It will give you what we had last week and you'll be able to annex it with what you are going to listen to. Bo ba wa fe gbo si to fe mo si nipa ohun ti a so lose to koja, jo lo sori ero ayelujara te Family Outreach Ministry sibe, a gbo gbogbo nkan won yi jade, wa gbo lagboye. And we want to say the devil's lies
cannot change the fact of God's truth. E wa gbo fe ke yi eyin pe arekereke satani ko le yi otito oro Olorun pada. Your marriage is God's ordinance. Bo igbeyawo da sile lati owo Olorun wa. The man will leave the father and the mother. Pe okunrin yi yo fi baba ati iya re sile. The woman will leave the father and the mother. Obirin pelu ohun na yo fi baba ati iya re sile. And the two of them will come together, they will become one. Awon mejeji wa wa darapo wa di kan soso. That is the truth of the word of God. Eleyi gani otito oro Olorun. Because it is the truth of about the word of God, nitori po je otito nipa oro Olorun yi, that doubt that the devil is putting in your mind, sewari iye meji satani wa fi sinu re yi, cannot change the truth in God's word. Ko wa le yi otito to nbe ninu oro Olorun pada. Then it now lies on you for you to look at it. What is that lies that the devil is giving to me? Wo Olowa ku si lowo bayi ko wa se agbiyewo de pe kini iro ti satani gbele mi lowo yi. You can reject. You have a choice to refuse and reject those lies. To ba gbe iro re de o le ko o lanfani o le yan yi to ba hun o pe nkan ani mi o fe mi de gba lowo e. You can choose to trust God in your partner. O le yan lati gbekele Olorun ninu enikeji re. You can choose to trust your spouse. O le yan lati ni igbekele ninu oko tabi aya re. You can disbelieve that spirit that is telling you lies. So wa gbo o le so bi pe iwo emi to nso iro si mi leti yi mo ko mi o gbo. I pray that God will help. To gbadura Oluwa yo ran lowo. We'll be back after this. A pada sori afefe laipe. Integrad Academy, Crèche Nursery Primary and Secondary School, opened doors since 2010, located at number 8 Sewing Street, Ikeja, Lagos. Integrad Academic School is one of the most equipped schools in Nigeria. We provide conducive environment for kids' development and necessary securities like CCTV, lifts for easy movements. We have qualified teachers that caters for children to help develop and discover their academic potentials. We offer first-class facilities like well-equipped library, full air-conditioned classrooms, e-library, waiting room, IT classes, playground. We seek to give every Integrad Academic student the confident academic opportunities, strengths and characters that will help them find their unique path in life. Our students will become the legacy and decision makers tomorrow. Integrad Academy, raise a child and shape the nation. Integrad Academy, raise a child and shape the nation. You're welcome back. Take a bole ko si. Before the break, ki ato dani duro, we were talking about that God's word can never be faltered. Igbo ohun ti a menu ba na re o, pe otito oro Olorun ni a ko le yi pada. He cannot lie. Olorun o le seke. Marriage is God's ordinance. I adasile Olorun ni igbeyawo. He loves you. O feran re. And he died because of you. O si ku nitori re. And so nitori na, it is you who will change your mind and choose rightly. Wo lo ma wa yi pada lati inu okan re wa ti wa wa yan rere. If you choose to love your spouse, love will come back. To ba yan lati feran eni keji re, oko tabi aya, ife yan pada wa saarin yin. Remember, I defined love as giving. Rati o pe itumo ninu awon itumo ta fun ife ohun ni fifi fun ni. And forgiving. Ati didari ji ni. If you choose to forgive your spouse and give him or her your love back, it will return. Gbo to ba yan lati dari ji eni keji re, oko re tabi aya re, to wa gba lati fi ife re fun pada, ife yan pada saarin yin. And if you think, what is it? I've said bye bye to that, and in our own home, when we say bye bye to a place, we don't come back to it again. The lies of the devil. Bo ba si wa yan nu oko re pe mo ti so ko daro tori le ti wa bi ta ba ti so ko daro
atun se ka le mo itan je satani leleyi fun aye re I cannot trust her mi o ti e le mi le ni gbekele kokoko I cannot trust him mi le mi oko mi ye mi o le ni gbekele ninu re mo allow kindness through you to get to him and selflessness then you will see love will come back and both of you will love yourselves more than before wa wa ri bi pe to ba faye gba pe ki seun ko fara ho lati odo re si odo oko re yen pa ri ba lafia se ma pada de bi ife se ma fara han eyi mejeje wa feran ara yin yato papa ju ti ateyin wa lo we want to now see what are the common causes of doubt awa wa fe wo ki la won to nse okufa ai ishiye meji what makes you to insinuate ki lo mu ko ma ro pe ko ma se bi what makes you to assume when it is not true ki lo de ko ma so pe mo mo ni n to se ni ti o se be and you are saying what does not happen o wa so un ti o sele gangan these are all sin gbogbo nkan won ye ese ni niwaju olorun please repent ejo eronu piwada give your life to Jesus jo fi aye re fun Jesus and if you have been a child of God before to ba si wa ti jo mo olorun tele tele something is wrong with your life oniwa ye aye re wo pe nkan kan ti sele o ti sele si obi onigbagbo stop shifting grounds mama dear ti ki se telo mi le lori don't say she is the one who turned me he is the one who turned me that is shifting ground. Don't shift ground. You go back to God and tell God your shortcomings that you are not where you should be. See yourself. Go ani ohun lo je ki se bayi ohun lo je ki se bayi itan je lasan ni iwo fun are lo ye kuro loju ala ma je mo loju ala te ti jo la sile fun ara yin pada lo ba olorun lo so fun olorun ko luwa jo dariji mi mo ti se lodi si eni keji mi mo ti ye ala to jo wa laarin wa jo dariji mi ni se be mo wa ri bi olorun yo se wo ile re san Number one cause ohun akoko is a lot of that when it happens in the home they have lost connection with the word of God ohun akoko to man sele ni bi pe nigba tele I ba bere si farahan ninu ile iru awon eyan be won ti so ibasepo won pelu oro olorun won ti so nu and a lot of them do not have vision papo si ni won ni afojusun ohun kankan ni to gbe kale si waju won pe won le pare and where there is no vision the people perish nbi ti o ba de ti si imoye nkan won yi eniyan se gbe nbi ti o si si igbimo eniyan se gbe I want you to think about it eronu lori nkan won yi go back to the word of God pada sinu oro olorun and if you have not given your life to Jesus bi o ba wa si ifi aye re fun Jesus Christ bayi please give your life to him jo lo akoko ta fi ba o soro yi lati fi aye re fun Jesus Christ make him the director of your life gba laaye ko wonu aye re wa ko wa ma dari aye re that reason for that doubt in your heart will be uprooted wa wa ri bi pe orisun iye meji ninu aye re yen a o fa tuti gbogbo ti gbogbo it's very very necessary o se pataki o se koko please jo do not allow the devil to destroy that family ma gba ki satani ko ba idile yin je connect back with the word of God pada sinu oro olorun lati gbe oro and you will see things will start changing wa ri pe nkan bere si yi pada ninu ebi you will be able to act kindly to your spouse e ma fi iseun aanu fun ara yin when selfishness will want to come you will be able to control it because you can make that choice nigbati imotare ni nkan ba fe yoju e le se logun nitori pe e ti yan lati faraji fun ara yin you can continue to love your spouse o le tesiwaju lati ma feran enikeji re oko tabi aya re also bakan na weariness in well doing kikare ni sise rere a lot of men and women opo okunrin tati obirin because he did this to me because she did that to me I will not do this again I will not do this again e won wa duro lu okan won pe ah to ti sele si mi to ti se ton si mi mi le sele yi mo mi ni se ton mo then
doubt will daily grow in you. To ba ti wa ri be wa ri pe lojojumo ni yemeji a ma dagba ninu re. And it is vain for you to serve God if you say you are serving God. To ba lo wa nsin Olorun ninu iru igba bayi asan lasan o ni nsin Olorun yi. And what profit is it to you? That you are not keeping the commandment of God. And God's ordinance. It's not fair. For you and for your spouse. So please reconnect again. That when you have feelings, you are up there. And in no time, feelings comes down. That is suffering. But about your pain, Molara left him barayibe and cockotoba Luis okay. I take any issue. But you have to go back. That's a part of the lady. We'll be back after this time. But that's a real fair life. Interguide Air Services, one best managed travel agency in Nigeria and a licensed member of International Air Transport Association, IATA. Interguide provides assistance on processing of entry visas and also offer visas assistance to expatriates in the area of residence permit, re-entry visas, regularization of stay and many more. As an agent to international airlines around the world, we assist in planning your trips, seat reservation, purchase of tickets at the most economic rate and a super duper family package travel services to anywhere around the world. Your comfort and security is our utmost concern. Interguide Air Services and branches are connected real-time online. For more information, call 0869-822-725 or 0708-121-9829 or 0802-837-9869 or send mails to sales@flyinterguide.net or log on to our web www.flyinterguide.com. Interguide, we take care of your travel needs. Golf View Hotel and Suites gives you a free view of golf games going on live on Ikeja Golf Court from the comfort of the hotel rooms, especially the VIP rooftop lounge. The rooms are exclusively luxurious, easily accessible about 5 minutes drive from the local airport and approximately 10 minutes from Murtala Mohammed International Airport. Golf View Hotel and Suites is situated at number 12 General Adeyinka Adebayo Road, GRA Ikeja, Lagos. Call 0700 Golf View and 07000 Golf View for reservation. Golf View Hotel and Suite. Bright and beautiful magical experience. You are welcome back. A couple there, Percy. What are we trying to say before the break? You don't have menu back at your dad, do you? That you are the architect of your own fortune. May you walk. Shakosualiereo. If you leave that man or that woman, you will marry another one. But about Fieni, Sile, Tolu, what will offer any cage? When you marry that one, do you think that one will be heaven or not? You are deceiving yourself. But about the fellow, me to the poor fairy, I go, hey, sure, poor only yet, wash up. Let us tell ourselves the truth. And check out what I was so. If you can choose to do kindness, to bally you, let us show it, and deal with your selfishness. Show your partner that and your spouse that you love him. Tell her that you love her. Forgiving all each other's shortcomings. Helping and appreciating yourselves. Then all these causes of doubt will not be seen in you. You would have overcome them. Ewari wipe awon to nfa iyemeji yi koni farahan rara ranu yin tori pe e ti se won logun. And in a Christian home, ati pe nile onigbagbo, looking at circumstance rather than looking at God can cause doubts. Ebo nigba ta ba wo isele to nsele si wa ti aayan lati ma wo Christ Jesu ni kan olupile se ati alase pe igbagbo wa iye meji a jade sita. A lot of us will look at the situation we are seeing
And they will even tell you, you want me to lie? Ọpọ wa àwa máa wo ohun tó ṣẹlẹ̀ lásìká àwa gbé síwájú pé ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ inú ẹbí mi nílọ́wọ́ ọ̀dà ṣé mo purọ́ ni ṣe fẹ́ kí n purọ́ ni. Even at the face of that circumstance. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀ gan-an lójúkojú yìí. At the face of that situation. Ní àkókò tí wàhálà tàbí ìdààmú yìí ń rú nínú ìdílé yìí. You can choose to look unto God. O lè yàn láti gbójúró. Consolation and comfort will come from God. Nítorí wípé ìtùnú àti ọ̀nà àbáyọ ọ̀dọ̀ Kristi nìkan ló ti lè wá. And you will see grace attending to your life. Wàá wá rí bí orí ọ̀fẹ́ tí ń jáde tó ń farahàn tó ń ṣiṣẹ́ nínú ayé ènìyàn. Your spouse may even call you say, what is happening? Wàá ó tiẹ̀ lè dé sá kan tí ọkọ tàbí aya rẹ̀ á pè ọ́ pé ìyá bàbá kí ló ń ṣẹlẹ̀ náà. I thought you are going to behave this way but. You are not. Oga o, ṣe la ropẹ báyìí lẹ máa ṣàròpẹ máa yarí mọ́ wa lọ́wọ́ ní ẹ̀ẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀. When you do that, don't you know you are teaching that person too? O mọ̀ wípé nígbà tó bá fi sùúrù sí yẹn tí Kristi ràn ọ́ lọ́wọ́ torí ọ̀fẹ́ jẹyọ yẹn, ó ń kọ́ ẹnì kejì rẹ náà lẹ́kọ̀ọ́. Because you are working in faith and not in the circumstance that is before you. Torí wípé ìwọ ń ṣiṣẹ́, ó gba ìgbàgbọ́ láàyè. Kó gbé orí sókè kó ṣiṣẹ́ nínú tí ẹ̀ ń là kọjá nípa bẹ́ẹ̀ ó jẹ́ olùkọ́ni ohun rere. The Lord will help you. Olúwa yóò ràn mí lọ́wọ́. He will help me. Olúwa yóò ràn mí lọ́wọ́. Don't let us look at our situation. Ẹ má jẹ́ ká máa wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ilé ayé ká wá. Let us look unto God. Kàkà bẹ́ẹ̀ jẹ́ ká máa wo Kristi Jésù. And Jesus the author and the finisher of our faith. Àní Jésù Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. When we do that. Nígbà tá a bá ṣe èyí. We will become an overcomer. How do ẹni tó ṣe ìlú lọ? And doubt will not have a place in you. Iye méjì kò ní wá ráàyè nínú ayé wa. And your family will not go through any trouble. Wà ẹbí wa kò ní wá la àwọn ìlú omi kọjá mọ́. Over concerned about physical need. Nígbà tí a bá ń ṣàníyàn lórí àìní tá a fojú rí. You are over concerned. A ti gbé sọ́kàn ju bó ṣe yẹ lọ ohun àìní wa tá a fojú rí yìí. That physical thing, how am I going to, and all of that, look, the strand of hair in your head, can you turn it white or black? Wà gbọ́, nígbà táníyàn rẹ̀ bá ti pọ̀ jù lórí ohun tó ṣẹlẹ̀ tàbí ohun tó ń fojú rí. Wá jẹ́ kí n tẹ̀tẹ̀ bẹ gbọ́ ìbéèrè yìí, irun orí rẹ̀ ó lágbára lórí rẹ̀ bí láti sọ́ di funfun tàbí láti sọ́ di dúdú bí. You have no power to do such. O lagbara lati se nkan wonyi. So don't be over concerned about your physical needs. Nítorí náà má jẹ́ kí àníyàn pọ̀ rẹ kọjá lórí ohun tó ń fojú rí tó ń ṣẹlẹ̀. Look unto God. Kàkà bẹ́ẹ̀ máa wo Kristi. Psalm 121 says, I will look unto the mount from whence cometh my help. O ní sáàmù orí ọgọ́fà lẹ́kan yẹn ó ní èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni níbi tí ìrànlọ́wọ́ mi yóò ti wá. Your help can only come from God. Ìrànwọ́ rẹ lè wá látọ̀dọ̀ Ọlọ́run nìkan ṣoṣo. Don't over concern about your physical needs. Má jẹ́ kí àníyàn ṣiṣẹ́ papọ̀ jù má jẹ́ ó pọ̀ jù lórí ohun tó ń ṣẹlẹ̀ sí ọ tó ń fojú rí. Another cause. Ohun mìíràn tó tún ń fà á. Is when you are not placing God in the first place in your life. Nígbà tó o bá fi Olúwa sí ipò kíní nínú ayé rẹ. Your decision comes first. Tó jẹ́ pé ìpinnu ọkàn tiẹ̀ lákọ̀ọ́kọ́. Or the person you are going to tell is the first person, first contact, not God. Tàbí ẹni tó kọ́kọ́ fẹ́ sọ fún yẹn tiẹ̀ ló jẹ́ àkọ́kọ́ nínú ayé rẹ. You will fail woefully. Gbọ́ àánú ẹ ló máa ṣe mí wàá kùnà wàá fìdí rẹmi. Sani. Another one is impatience. Ohun mìíràn tó tún fà á. Ohun náà ni àìnísúrú. A lot of us are impatient. Ọ̀pọ̀ wa la kì í ní sùúrù. And because you are not patient. Nítorí pé àìnísúrú yìí. Somebody came telling you that I saw a woman in your husband's car and you too put it on your head. You are not patient to know what is happening. What about if he gives someone lift? Or it's your wife. She gave someone in her office lift and you took that one to be true. Bóyá nígbà tí èèyàn kan wá pa ọ̀ tó wá sọ fún ọ
Tony and your call, they say, Modini no qua your kelepe will be nico. But being a colloquial could say bear, or colloquial could say bear, ya would. But ya should look on any colour one if you share it with Yaki soon. You see what you did. One of what be carry. Ah, would they take back ball? No, you can know. Would that too? I pray God will help us. I beg you, Ra. Oh, no, you don't know. All these causes are in your life. Why go? But go to see men by you. To buy jail, you need no idea. Please give your life to Jesus. I only shout to share in you. Why if I hear it for Christ? He will bless you. I will. Yeah, I will more. He will set you free. Add to a ceiling, and your life will turn in new leaf. I hear it. I want you, Father. I want about. And you too, you will tell stories. Now, when you're ready to pour in testimonies, Nitty, if you're Lord of my year, Lord bless you. From I, a regular process, be solo and ready. And for that, we love you till the same time next week.